JP Samuel Emi Sola Ati Lola Shamba Wule Marama Oku Ojo Ibire O Olola Gbajumo Ogun Ajayi Patapata Ni Mo Ki Pata Shamba Wule Ma Gbadun Ni Ti E Omo Won Loyo Ile Ori O Gbadun Fo Wo Ani Ku Owo Ani Ku Ola Ani Ku Ona Ti Repete Lo Ma Ma Ni Lola Eledumare Oba Oni Soro Se Fun E E Ba Mi Ki Aya Yin Kola Sade Ah Kola Sade Ma Gbadun Ni Ti E Oreke Lewa Aya To Mo Tojo Ko Se E Ba Mi Ki JP Samuel JP Pastor Shama Gbowe Ma Wa Ba O Eni Olola Hallelujah, hallelujah, so bad, you know. Catch up, take a look, I could put it.
jẹrẹ fún.